بسم الله حفظ الله. اهلا وسهلا اهلا وسهلا. دام الله دولتكم بسم الله نراقبكم بداية الكرام سلام بلا سقام ونسأل سلام بلا سقام أمير الوارثين إمام طلعا دولتكم بداره أدام الله دولتكم بداره أمير الوارثين بابا وطلعا أدام الله èyàn gbọ́dọ̀ dá rírì ntọ́lọ̀ ń ṣe fún ma. ẹni tó lọ ń ṣe àwọn ilẹ̀ máraba. ẹni tí olúwo ṣe ní máa wọlé máraba. báyé bá lóun ó ṣe. táyé bá lóun ó ṣe pé ẹ máa wọlé ẹ máa rọra. àwọn tó máa pé kí ni wọ́n ń darẹ̀. àwọn èèyàn sọ pé kí ni wọ́n dara wọn láàmú sí. inú ntẹ́dà ń wá láyé. tọ́lọ̀ ń pè ní pàtàkì. tolúwa pè ní pàtàkì. mímọ̀ jẹ́ kan. mímọ̀ jẹ́ kan. Ọlọ́run ṣe fún àwọn bàbá wa méjèèjì. Ọlọ́run ṣe fún àwọn bàbá wa méjèèjì. Nínú tọ́lọ̀ ń pè ní bàbàrà. nínú tolúwa Ọlọ́run ẹlẹ́dàá pè ní bàbàrà. ẹni tí bá ń bàbàrà Ọlọ́run.
ẹni tí bá ń bàbàrà Ọlọ́run. Ọlọ́run ní kí wọ́n máa bàbàrà Ọlọ́run. Olúwa ní kí wọ́n máa bàbàrà Ọlọ́run. Ó di méjì. Inú téèyàn máa tó pé yé ń bàbàrà rẹ̀. Inú téèyàn máa tó pé yé ń bàbàrà rẹ̀. Ní kéèyàn bóde nílé ọlá. Ó ní kéèyàn bóde nílé ọlá. Mẹ́tẹ̀ẹ̀ta ló pé. Mẹ́tẹ̀ẹ̀ta ló pé. Wọ́n bóde nílé ọlá. Wọ́n bóde nílé ọlá. Tọ́jẹ́ pé mọ̀. Tọ́jẹ́ pé mọ̀ ni. Òun sì bọ́lá ń jẹ. Wọ́n àdẹ̀ bọ́lá yẹn jẹ́. Ẹlẹ́ẹ̀kejì ìjọ kan lọ́lọ́run tó gbọ́dọ̀ wà nú ayé yẹn tí ẹni máa pé Quran ó ní wọn máa yẹ kó kẹlá ìjà lọ́wọ́. A'udhu billahi minash shaitanir rajim. Wa ma yattaqillaha yaj'al lahu makhraja. Ìwọ máa kọfọ̀ kọ wá rò bá pé ọ̀lẹ́yìn. Ìwọ máa kọfọ̀ kọ wá lérò bá pé ọ̀lẹ́yìn. Máa kọfọ̀ kó lérò bá pé ọ̀lẹ́yìn. Àtàgò mẹ́wàá Ọlọ́run wá ní wọn ó tó dé. Ẹwù gbàtọ́lọ̀ ni wọ́n tó dé. Gbogbo Ọ̀yọ́ ní ń dúró de bàbá wa àgbà ìmáàmù Tọ́líà gbogbo olè Ògbómọ̀ṣọ́ láti aago mẹ́wàá ẹ wá wo iye aago tọ́lọ̀ pé wọ́n tó dé. The Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land wọ́n tilẹ̀ ní mọ́dé wọ́n tún wà lórí ìrìn àjò tánàbí ní àdúrà tárìnrìn àjò bá ṣe. Tárìnrìn àjò bá ṣe. Kátó pẹ̀lú tilẹ̀ Ọlọ́run ọba dé. Kátó wá sọ pé ẹni tó tilẹ̀ Ọlọ́run ọba dé. Lẹ́ni tí Ọlọ́run ṣe ti gbé. Lẹ́ni tí Ọlọ́run ṣe ránù. Lẹ́ni tó dọ́lọ̀ mọ̀. Lẹ́ni tó dọ́lọ̀ mọ̀. Tó tún lọ fi ara kí Ọlọ́run. Lẹ́ni tó dọ́lọ̀ mọ̀ kó tó di pé ọ lọ kó tó wá lọ fara kí Ọlọ́run. Àìmáyé bìbà ní dúró l'Ógbómọ̀ṣọ́ báyìí. Àìmáyé bìbà ní dúró l'Ógbómọ̀ṣọ́ báyìí. Ọgbọ́n orí ẹgbẹ́ mi náà wá sí ni pé sí àwọn alásán ni ọ̀dàbọ̀. Ṣáwọn alásán ni ọ̀dàbọ̀ ọgbọ́n orí ẹgbẹ́ tí bàbá mi ṣe. Àìmọye ìjọ náà lè ní òpè ọ̀dàbọ̀ náà tí ò sí ń bẹ̀ mọ́. Àìmọye ìjọ náà lè ní òpè ọ̀dàbọ̀ tí ò sí ń bẹ̀ mọ́ tó yẹ kó wọ́n ní dé bá. Wọ́n kọ orin nígbà wọn wá gègé ìmọ̀lẹ̀ àmì olùwà ìsì náà bàbá wa Tọ́lá. Àmírù ìwà ìsì náà bàbá wa Tọ́lá. Ṣé máa ń pèyàn ní bàbá? Ṣé máa ń pèyàn lọ́gà? Tí wọ́n máa ń pèyàn lọ́gà? Tí mẹ́tẹ̀ẹ̀ta bá ti pé ara rẹ̀. Tí mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó bí ti lè pé sára rẹ̀. Wọ́n sọ àmì ní wàlá ọ̀là lè rìn máa ṣàgídà tó lè jà. ولولا العلم ما شهدت الرجال ولا خرف حلال ولا حرام. Ẹ káàbọ̀ láti ilé mímọ́. Lórúkọ bàbá wa ikú bàbá ìyá Aláàfin Ọ̀fọ̀ Yorùbá Akímọ̀ wa ni ẹ káàbọ̀ láti ilẹ̀ mímọ́. Ẹ káàbọ̀ láti ilẹ̀ mímọ́. Ẹ bàbàrà Ọlọ́run làbí ń bàbàrà yín. Ẹ bàbàrà Ọlọ́run ọba dẹ́dà yín làbí ń bàbàrà yín. Ẹ mọ́lọ́run lọ́kàn yín làbí ń bàbàrà kódà bẹ́ẹ̀ yẹn ń bú wa àti ẹ̀mọ̀ pé ń bú wa torí pé bí a ṣe ń bú wa ní tó ń dá sí. Torí pé bí a ṣe ń bú wa ní tó ń dá sí. Bàbá wa Ṣéèkù wa Tọ́lá ẹ kú ìrìn àjò sílùú Ọ̀yọ́ Aláàfin. Ẹ kú ìrìn àjò sílùú Ọ̀yọ́ Aláàfin. Ẹ kú oríire. Ẹ kú oríire. Oríire tí ń ṣe ni pé àṣẹ máa rírù mi náà. Àṣẹ máa rírù mi náà. Inú ẹni tí ó yọ máa kọ́ ọ̀kan lọ́lọ́run. Ọ̀kan lọ́lọ́run. Lọ́yọ̀ọ́. Ọ̀kan lọ́lọ́run. Lógbómọ̀ṣọ́. Ọ̀kan lọ́lọ́run. Ọ̀kan lọ́lọ́run. Nílùú Ìwó. Ọ̀kan lọ́lọ́run. Ọ̀kan lọ́lọ́run. Lókè Ògùn. Ọ̀kan lọ́lọ́run. Ní Mẹ́kà tẹ́ ti ń bọ̀. Ọ̀kan lọ́lọ́run. Ní Mẹ́dínà tẹ́ ti ń bọ̀. Dídé yín ó rọrùn. Dídé yín ó dé ìkura àdéhùn Ọlọ́run. Àdéhùn Ọlọ́run. Ẹnì kò ní dúró tọ́lọ́ kábù. Ẹnìkan ò ní dúró ti Ọlọ́run ọba dẹ́dà kọ́ wá kábùkù. Èdè yín yóò jẹ́ dídé ìṣẹ́gun. Dídé yóò jẹ́ dídé ìṣẹ́gun. Dídé yín yóò jẹ́ dídé ìfọ̀kànbalẹ̀. Dídé yóò jẹ́ dídé ìfọ̀kànbalẹ̀. Àpọ́nlé wo lèyàn tó ń ṣe fún ìyàtọ̀ tó báyìí? Àpọ́nlé wo lèyàn tó ń ṣe fún ìyàtọ̀ tó báyìí? Sílẹ̀ mímọ́ ẹgbà bíi lọ ẹtún wá ń dé ẹtún gbà bíi lọ l'Ògbómọ̀ṣọ́ ẹtún wá ṣàpọ́nlé pé ẹ kẹwàá ẹ̀rọ nítorí ẹ̀ mọ̀ pé activities ti kúnlẹ̀. Ó ti kúnlẹ̀. Ṣéjọ́ àbáwá ń síwé láwà ní inú àfa àkọ́kọ́ nọ́mbà 1. Lálejò nọ́mbà 1. Lálejò nọ́mbà 1. Tí kọ́kọ́ kọ́ lálàáfà. Tí kọ́kọ́ kọ́ lálàáfà. Dr. Tọ́líàní. Bàbá Dr. Tọ́líàní. Inú àwọn gbàlejò. Nínú àwọn gbàlejò. Èyí tí mo tún wá fẹ́ sọ fún yín. Èyí tí wọ́n tún wá sọ fún yín tó tún wá lágbára jù. Tó tún lágbára jù. Ó ní ẹni ọba Aláàfin wá ìyẹn tí ẹ̀kọ́ lẹ̀ tí wọ́n lálága pọ̀ àti ẹ̀kọ́ lálága. Inú ẹni Ọlọ́run tó wá ṣe lè tó jẹ́ latest tí ìgbọ̀tẹ́sẹ̀ kọ́. Ẹni Ọ̀yọ́ Aláàfin àti gbogbo ilẹ̀ Yorùbá ní kọ́ máa jálága àjọ náà ní Aláàjì wa Èjìdé Mọ̀súrù. Èjìdé. Inú wọn dùn débi pé
ọlọ́run wọlá la ilaha. ọlọ́run wọlá la ilaha illallah. ìdè yóò rọrùn. ìdè yóò rọrùn. ìgbésí ayé yóò tún rọrùn. ìgbésí ayé yóò tún rọrùn sí. bàbá wa àgbà. bàbá wa àgbà. Sheikh Hussein Bilal. Hussein Bilal. barista. ẹ̀kú àlejò. ẹ̀kú gbàlejò àgbàlagbà. fáwọn bàbá yín. ẹ̀san tí wọ́n ní ó dé lóde lára tí a yìí. ẹ̀san tí wọ́n ní ó dé lóde lára tí wà yìí. àwọn wà fẹ́ jẹ tán. àwa náà fẹ́ ṣe tàwa náà lẹ̀ fọ́mọ. àwa náà fẹ́ ṣe tàwa náà lẹ̀ fọ́mọ. ẹni ọmọ ṣàpọ́nlé yín báyìí kí mínísítà ọmọ ṣe padà. ká máa ṣe kí mínísítà ọmọ ṣe padà. ẹni ọmọ ṣàpọ́nlé yín báyìí kọ́lọ́lọ́ ọmọ ṣe padà. ẹni ọmọ ṣàpọ́nlé yín báyìí pírẹsidẹ̀ntì ọmọ ṣe padà. níta fi ń bá yín dúpẹ́. ẹ̀mí gígùn tí kò ní bó sì tán láyéláyé. ẹ máa ní wọ́n sọ̀rọ̀ àwọn méjò àlàáfíà tí kò ní bàrùn tán láyéláyé. ọlọ́run jọ̀wọ́ kó dákun kó fi fọ́ yẹn. ẹ̀mí gígùn tí kò ní bó sì tán láyéláyé. àlàáfíà tí kò ní bàrùn tán láyéláyé. ọlọ́run jọ̀wọ́ dákun kó fi fọ́ yẹn. láyéláyé. àlàáfíà tí ò ní bó sì tán láyéláyé. ìgbàdúrà tí kò ní tán gbà kan láyéláyé. ẹ̀mí gígùn tí kò ní bó sì tán láyéláyé. àlàáfíà tí kò ní bàrùn tán láyéláyé. ìgbàdúrà tí kò ní bó sì tán láyéláyé. Suratul Fatiha kan. ẹjẹ́ àṣẹ méjì. olọ́mọ tó gbà lérò tó fi sọ̀kalẹ̀ Mẹ́kà. olọ́mọ tó gbà lérò tó fi sọ̀kalẹ̀ ní Mẹ́kà. ó sì máa ń tó gbà lérò tó fi sọ̀kalẹ̀ ní Mẹ́dínà. ọmọ tó gbà lérò tó fi sọ̀kalẹ̀ ní Mẹ́dínà. dídé bàbá wa ìmáàmù Dr. Tọ́lé Sógbómọ̀ṣọ́. Ìsìlámù kẹ̀sìn. ọlá ń kẹ̀sìn náà. fún gbogbo ẹ̀ tó gbà wá láàyè. fún gbogbo ẹ̀ tó gbà wá láàyè. bàbá àgbà ìmáàmù àgbà. Ọ̀yọ́ Aláàfin. nínú ẹni nọ́mbà 1 tẹ́ gbà pé alihamudulilayi. níṣẹ́ máa ṣe tèmi náà rí. mo ti ń ṣe tèmi lánàá ní. mo ti ń ṣe tèmi lánàá. títọ́lé àìjọ àti dókítà tọ́lé àìjọ tèmi. ó tọ́jọ́ tèmi. ọlọ́run ìsìlámù tó máa kẹsí. gbogbo ilẹ̀ Yorùbá. tiwa náà dá. kí tiwa náà dá. kí tiyin náà dá. Suratul Fatiha. bismillahir rahmanir rahim. alhamdulillahi rabbil alamin. arrahmanir rahim. maliki yawmiddin. iyyaka na'budu wa iyyaka nasta'in. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ìyá náà jókòó wọ́n padà dáhùn sẹ́ni tó dábọ́rọ̀ tètè yọ̀ǹda wọn. yọ wà parí. bàbá mi àgbà ìmáàmù fún gbogbo olè Ọ̀yọ́ wọn nígbà táwọn wo àná tí bàbá mi wo òní tí wọ́n wá ń ṣàgbéyẹlé ọ̀la. قد جعلها ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن ومن بعد ما نزغ الشيطان بيني وبين إخوتي إن ربي لطيف لما إنه هو العليم الحكيم ربي قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث فاطر السماوات والأرض أنت وليي في الدنيا والآخرة
توفني مسلما ọlọ́run ọba kìí sí tò. olúwa ọlọ́run ẹlẹ́dàá wa kò kí ń ṣì í tò. kìí sọ ọjà ara kìí sí ọjà san. kìí ṣe ọjà ara kìí dẹ̀ sí wọ ọjà san. káníyàn rẹ ó gbé tányányá. káníyàn rẹ kọ́ mọ́ pányán kó dúró tọ́ kó dúró pányán. kéèyàn ta kan tó lọ́run lọ́rùn. kéèyàn ta kan tó lọ́run lọ́rùn. wàláhì ọlọ́run òun tó ń lò nílò sí dáadáa. ọlọ́run nílò ń tọ̀ sí dáadáa. yóò bá lò nílò sí dáadáa. kí ni bàbá mi àgbà ìmáàmù ilé Ọ̀yọ́ kí ni wọ́n fẹ́ sọ. tọ́ba àlekè ọlọ́run ti parí rẹ̀. ọlọ́run lọ́rọ̀ ọ̀rọ̀ mi ti parí lórí dáadáa. ọlọ́run ṣe dáadáa lọ́rọ̀ èèyàn fún rẹ̀ láti ṣe fún yín náà. ọlọ́run ṣe dáadáa lọ́rọ̀ èèyàn lọ́dọ̀ rẹ̀ láti ṣe fún yín. ayé àkùnmọ̀gbọ̀. bàbá ìmáàmù. títóbi ọlọ́run fi ṣe rí. bàbá ní títóbi ọlọ́run àwọn fi ṣe rí. ẹ máa gbọ́ tọ́lọ̀ tó wí. ẹ máa gbọ́ tọ́lọ̀ tó wí. ìdáfì wà ní alladhina amanu inna Allaha la yuhibbu kulla kaffarin athim. udhina lilladhina yuqataluna bi'annahum zulimu fa inna Allaha ala nasrihim laqadir. الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز. الذين مكناهم في الأرض يقوموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. nígbà tó lọ sọ ń pa àwọn ẹ̀san àwọn tí ó sì sáré fún ní Qur'an. àwọn tí ó sì sáré fún ní Qur'an. Ọlọ́run ní ni'ma ajrul amili. akramakumullah. ìfẹ́ bẹ̀rẹ̀ ní o ti bẹ̀rẹ̀ ní. ayọ̀. àtàrà ìmọ̀ ẹ̀la أكرمكم الله. وقالوا الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء نصيب برحمتنا من نشاء. إياكم الله. bó ṣe lọ nìyẹn. ọlọ́mọba ni kún yín lọ́wọ́. ọlọ́mọba wa dúró tì yẹn. ọlọ́mọba wa pẹ̀lú yẹn. ọlá àti tóbi ọlọ́run. ọwọ́ tẹ ẹ̀nà sókè. má jẹ́ káwọ́ yẹn padà tó lúwọ́ ọlọ́run ẹlẹ́dùn ó fi ṣe tẹ́ ẹ̀ fẹ́ fún yín. ntẹ ẹ̀nà sókè. ojú tẹ ẹ̀nà sókè. má jẹ́ dájú yẹn padà tọ́lọ̀ ó fi ṣe tẹ́ ẹ̀ fẹ́ fún yín. ọlọ́run bẹ́ẹ̀ bá ṣe ń kájú bọ̀ wá sílẹ̀ báyìí yóò sì máa dójú ìjọ́nú. bẹ́ẹ̀ إن الباطل كان مهجورا ذلك بأن الله هو الحق وأن ما يدعون من دونه هو الباطل فماذا بعد الحق إلا الضلال. الفاتحة. الفاتحة. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. akí bàbá wa àgbà ìmáàmù àgbà fún gbogbo Ọ̀yọ́ Aláàfin. bàbá Fadilatu Sheikh barista Uzaini Akínọlá Bilal Akéwùgbẹ̀rú ọba àlekè ọlá tó yàn yín sáàyè yìí kọlọ mọmọ yín kó ń bẹ láíláí. àwọn bàbá wa lánàá wọn àjẹ́ tán wọ́n dẹ̀ láníyàn tó dáa. òun ni irú yín fi rólé wọn. tí ò bá jẹ́rú yín
sọ. kí la bá máa sọ. Yorùbá wọ́n ní téèyàn bá rí ọmọ kan. téèyàn bá rọ ọmọ kan. wọ́n wá béèrè lọ́wọ́ àwọn òbí ẹ̀ pé ṣé ẹ bí mi. ṣé ẹ bí mi. wọ́n fi béèrè pé ṣé mi tó ń bẹ. ṣé mi tó ń bẹ. ọ̀yanjú nù. ṣùgbọ́n ń dárí. ṣùgbọ́n ìta rí yìí. eléyìí ìtumọ̀ ẹ̀ ni pé bá àbárí mọ́kọ́. eléyìí ìtumọ̀ ẹ̀ ni pé bá àbárí mọ́kọ́. Ọlọ́run tó ní ẹjẹ́ ẹ̀yìn dáadáa. Ọlọ́run tó ní ẹjẹ́ yẹn dáadáa. Ọlọ́run níjọ́ tán lórí. Ọlọ́run níjọ́ tán lórí tiyín náà. Tó bá dọ̀la lọ́nlọ́. Kákẹ́ ògbẹ́rù mi ò tún wá. Kákẹ́ ògbẹ́rù mi ò tún wá. Lọ́nlọ́. Kákẹ́ ògbẹ́rù mi ò tún wá. Kákẹ́ ògbẹ́rù mi ò tún wá. Àwọn tí bá ń bẹ́jọ́ náà. Àwọn sọ pé àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí náà tó tásìrí àwọn àtàná. Ní dáadáa. Bẹ́ẹ̀ ni kọ́lọ́hún ṣe é. La ilaha illallah. Ọlọ́njẹ pẹ́ńbẹ̀. Ọlọ́njẹ pẹ́ńbẹ̀. Ọlọ́njẹ pẹ́ńbẹ̀. Ọlọ́njẹ pẹ́ńbẹ̀. La ilaha illallah. Wala la hawla wala quwwata illa billahi. Ọlọ́run jẹ́ pẹ́ lórí ọ̀la. Jẹ́ pẹ́ lórí ọ̀la. Sátì àjẹ́ pẹ́ lórí ìmọ̀. Ọlọ́run jẹ́ pẹ́ lórí àṣeyẹ. Ọlọ́run jẹ́ pẹ́ lórí ọ̀la. Sátì àjẹ́ pẹ́ lórí ìmọ̀. Ọlọ́run jẹ́ pẹ́ lórí àṣeyẹ. Tọ́yẹ̀yẹ kalẹ̀. Àrọ̀ yìí lọ́rùn. Aṣọ lékeleke kì í lọ sí. Aṣọ lékeleke kì í Ìjọ sátidé tí ń bọ̀. Ọlọ́run bá dúró tì yẹn. Wàá lò ní dé báyìí o. Ẹ lo ipò ìdí ọ̀pẹ. Ẹ lè kò jẹ́ pẹ́pẹ́. Yọ pẹ́ pọ̀ gan. Òtún wọn fẹ́ ayé àmọ́ sọ pé aṣẹ́lómi sì jẹ̀mọ́ mọ́. Sẹ́lómi ó sì jẹ̀mọ́ mọ̀ yìí. Bẹ́ẹ̀ ni kọ́lọ̀ yìí. Bẹ́ẹ̀ ni kọ́lọ̀ wọn ṣe. Tí èèyàn máa fi wá lò. Téèyàn fi máa lò. Táyé fi gbà. Táyé fi gbà. Tólódodo fi gbà. Tólódodo fi gbà. Ètí ń bẹ lọ́dọ̀ yín. Ètí ń bẹ lọ́dọ̀ yín. Ọlọ́run má gbà kú. Ọlọ́run má gbà kú. Ìmọ̀ ń bẹ. Ìmọ̀ ń bẹ. Bámú. Tí ọmọ wọn. Tí ọmọ wọn. Ìmọ̀ ẹlòmíì. Ìmọ̀ ẹlòmíì. Bá ti kú ọwọ́ báyìí. Ní bá ti kú ọwọ́ báyìí. Kọ̀kẹ́sẹ̀. Ó ti mọ̀ pé ẹ̀gòjò báyìí náà lọ. Omi fẹ́tífẹ́tí ni. Òun ti ń bẹ lọ́dọ̀ yín. Ìtí ń bẹ lọ́dọ̀ yín. Ọ̀pọ̀. Tí ọmọ wọn. Tí ọmọ wọn. Ọlọ́run ò ní gbà. Ọlọ́run ò ní gbà. Nínú tí ayé tó fi máa fi gbà lọ́wọ́ èèyàn. Ayé tó fi máa fi gbà lọ́wọ́ èèyàn. Ní ká gbé Yorùbá kalẹ̀ kọ́ dáa. Ká gbé Yorùbá kalẹ̀ kọ́ dáa. Ẹ ń sọ Yorùbá náà wá sí. Ẹ ń sọ Yorùbá yẹn náà wá sí nínú. Ó yé wa pé Ọ̀yọ́ Aláàfin ni yín lóòótọ́. Ó yé wa pé Ọ̀yọ́ Aláàfin ni yín lóòótọ́. Èyí náà sì sọ gbogbo ẹnu dábí ìwé kan pé Ọ̀yọ́ yé mi. Ọ̀yọ́ yé mi pọ̀ gan-an. Ó yé mi pọ̀ gan-an. Ọlọ́run má gba fàṣà lọ́wọ́. Ọlọ́run má gba fàṣà lọ́wọ́ yín. Ọlọ́run má gba lọ́wọ́ yín. Ètò tó wá kún. Táyé fi gbà. Lòdodo. Ó ń lòdodo. Ọlọ́run sì tún ti kọ́ yín máa sọ. Ọlọ́run tó ti kọ́ yín máa sọ. Ọlọ́run má gba lọ́wọ́ yín. Gbẹ̀ni bá sọ̀rọ̀ láyé. Gbẹ̀ni bá sọ̀rọ̀ láyé. Ẹni bá rí tó bá takò. Irú àwọn tó máa takò àwọn ànábì Ọlọ́run. Irú àwọn tó máa takò àwọn ànábì Ọlọ́run. Kò ní túmọ̀. Wọ́n bá ti dé òrùlé yẹn sọ. Wọ́n bá ti tó bá ti takò òdodo láyé. Ìran àwọn tí wọ́n máa takò àwọn ànábì Ọlọ́run. Ìran àwọn tí wọ́n máa takò àwọn ànábì Ọlọ́run. Ìran àwọn kò sì ní túmọ̀ kò dẹ̀ ní túmọ̀ kankan. Ẹ bá dé Mákà náà sí. Ẹ lè rí ìran àwọn yòó mọ́. Ẹ lè rí ìran àwọn yòó mọ́. Kò sí ìran wọn mọ́. Sí ìran wọn. Àwọn ti lọ. Wọ́n ti lọ. Wúwàlẹ̀ àbùtárù. Wọ́n ti lọ. Hòtẹ́ẹ̀lì tí mo dé sí. Hòtẹ́ẹ̀lì tí bàbá mi dé sí. Ní múra tí mo ti ń bọ̀ nílé sí. Nínú wa tí bàbá ti ń bọ̀ nílé sí. Ó ṣe pé Ọ̀yọ́ mo dé sí. Tó ṣe pọ́jọ́ ni bàbá mi dé sí. Láti ìgbà mo ti wọ ọkọ̀ ní láti airport. Láti airport. Tí wọ́n ti wá gbé mi. Wọ́n ti wá gbé mi. Mi bọ́lẹ̀ nìkan. Bàbá làwọn bọ́lẹ̀ mi kankan. Bàbá àgbà ìmáàmù tọ́líà gbogbo Ògbómọ̀ṣọ́ wọn bọ́lẹ̀ mi kankan. Ọ̀yọ́ Aláàfin mo ti Ọ̀yọ́ Aláàfin ni. Hòtẹ́ẹ̀lì tí mo wá dé sí Mọ́kà. Hòtẹ́ẹ̀lì tí bàbá dé sí Mọ́kà. Ẹni tó jẹ́ mánéjà hòtẹ́ẹ̀lì yẹn. Ẹni tó jẹ́ mánéjà hòtẹ́ẹ̀lì yẹn. Kùrẹ̀ṣíyù ni. Kùrẹ̀ṣíyù ni. Kùrẹ̀ṣíyù ni. Ìran àná Muhammad. Ìran àná Muhammad ni. Nígbà gbogbo kọ rẹ̀. Nígbà tí bàbá gbogbo rẹ̀. Èsì kò kọ lẹ́yìn.
mo wá béèrè pé kùrẹ́sì wọn ní ọ̀kan náà ni. ọ̀kan náà ni. tẹ ẹ bá wá rí ẹ̀rọ lálá rẹ̀. ẹ̀rọ lálá rẹ̀. ẹ bá rí ọkọ̀ tí ń lọ ẹ mọ̀ pé àfikọ́jẹ́ ẹ̀rọ ànábì náà. àfikọ́jẹ́ ẹ̀rọ ànábì náà. tẹ ẹ bá rí mìndírì tó fi ẹ̀ sọ pé àfikọ́jẹ́ ẹ̀rọ ànábì náà. ẹ wá béèrè ìran Abu Jahal. ẹ wá béèrè ìran Abu Jahal. ìran Abilahabi. ìran Abilahabi. àwọn ọ̀ràn tí wọ́n ti parẹ́. àwọn ọ̀ràn tí wọ́n ti parẹ́. ìgbàsáàmì aka wàbí àbúdá. so gbogbo ẹni ẹ bá rí tí bá ti ń takò òdodo. àwọn ọ̀ràn tí ó padà parẹ́. àwọn ọ̀ràn tí ó padà parẹ́ tó bá tó wájú. bí wọ́n bá tún wá rántí ìtàn ìlànàtúlá àlẹ́ yìí tàwọn Abilahabi. àtàwọn Abilahabi wọ́n fi máa rántí ọjọ́ náà. ìlànàtúlá àlẹ́ yìí tàwọn Abujali. wọ́n fi máa rántí àwọn náà. torí bẹ́ẹ̀ bá bínú pé bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ yín ní ìsìn. àwọn gbogbo àwọn ọ̀ràn tí ó parẹ́ lọ́la. àwọn ọ̀ràn tí ó parẹ́ lọ́la. lẹ́nu kankan wò ní rántí mọ́. abẹ́rẹ́ ọba àlekè ọlá. ọlọ́mọ mú ikú bẹ́ẹ̀ báyìí. ọlọ́jà àjọ pẹ́ fún ara wa. la ilaha illallah. gbogbo ẹni ọmọ kí lẹ́yìn ṣe ìdí mọ́ àwọn àgbàlagbà. láǹ ṣe ìdí mọ́ àwọn àgbàlagbà. ọlọ́njọ́ dá fáwọn náà. ọlọ́njẹ́ já wa dáadáa. kẹ́ ẹ jẹ́ ẹ̀yin dáadáa. ká jẹ́ àwa dáadáa. ká jẹ́ ẹ̀yin dáadáa. ká jẹ́ ẹ̀yin dáadáa. ẹ̀yin dáadáa. ká jẹ́ ẹ̀yin dáadáa. ṣé Ọ̀yọ́ ló náà bọ́ wá gbélé yìí. ká jẹ́ ẹ̀yin dáadáa. Ọ̀yọ́ kọ̀ǹfàmù ni. kọ̀ǹfàmù Ọ̀yọ́ náà. ẹ̀yin dáadáa. torí léèrè tó ti gbọ́ báwọn. ká jẹ́ àrólé dáadáa. Yorùbá mi wọ́n fi pè é ló fi mọ̀ pé àwọn Aláàfin gan wọ́n jókòó. torí pé báwa náà ti jókòó yìí. báwa náà ti jókòó yìí. ẹ̀yin là ń jẹ́ fáwọn àfa wa. ẹ̀yin là ń jẹ́ fáwọn àfa wa. ìta ń bẹ lọ́hùn. ìta àwọn bá ń bẹ lọ́hùn. ẹ̀yin náà rólé wa. òun náà ni káwa náà rólé wọn. bẹ́ẹ̀ ni kẹ́ wa máa jẹ́ ẹ̀yin tó dáa. káwa máa jẹ́ ẹ̀yin tó dáa. Ọlọ́run mọ́sà síbẹ̀. kẹ́ ẹ rí bẹ́ẹ̀ ní mímọ̀. kárí bẹ́ẹ̀ ní mímọ̀. kẹ́ ẹ rí bẹ́ẹ̀ lówó. kárí bẹ́ẹ̀ lówó. kárí bẹ́ẹ̀ lọ́lá. kárí bẹ́ẹ̀ ń bẹ̀rù Ọlọ́run. kárí bẹ́ẹ̀ ń gbajúmọ̀. Ọlọ́run mọ́sà síbẹ̀. ọjọ́ tá a dá sọ́nà. ìjọ mẹ́jọ náà fẹ́ẹ̀ fọ́n. on the 6th. Ọlọ́run jọjọ́ ló dùn. Ọlọ́run yóò dùn. Ọ̀yọ́ Aláàfin ó gbàlejò. Ọ̀yọ́ Aláàfin ó gbàlejò. Ọ̀yọ́ Aláàfin ó gbàlejò. yóò gbàlejò. láwàní náà wà ní mọ́mọ́ bá. láwàní náà wà ní mọ́mọ́ bá. láwàní mọ́mọ́ àgbà ni. láwàní mọ́mọ́ àgbà ni. ẹ bá láwàní mi ń jọ tí mo wé láwàní mọ́mọ́ pọ̀ tó bó ti rí nì. bó ṣe rí náà. látijọ́ náà. látijọ́ náà. ètò láwàní ìwé wa rí báyìí. rí báyìí. bẹ́ẹ̀ tí máa wé fún yàn. ẹ má ṣe ló ní kíní tí yóò ṣe jàrán. tí yóò ṣe jàrán pọ̀ gan. Ọlọ́run wá ṣe fàgbà. yóò kórè. Ọlọ́run tí wọ́n dé dáadáa. gbogbo ẹni tí ó jẹun kú. gbogbo ẹni tí ó jẹun kú. Ọlọ́run mẹ́jọ ọ̀rọ̀ ti wá. gbogbo àwọn tá a bá wá. oúnjẹ tá a bá jẹ. ọlọ́jọ́ bá a láàmú. a jẹun tí yóò kó díẹ̀. a jẹun tó kó díẹ̀. Ọlọ́run kọ́ fún mo wá rántí wákàtí nígbà tí àwọn pẹ̀lú àwọn àgbàlagbà màmá ní Ọlọ́run dákun má pa yín Fọ̀táyọ̀. ọ̀tá náà sọ pàṣà sí àwọn ọlọ́pàá yín. wọ́n láàánú àbíjẹ́ mi ò sojú lèrò Rasulu Mákindé. Ọlọ́run dákun má pa yín Fọ̀táyọ̀ ká má sọ pàṣà sí àwọn ọlọ́pàá yín. kọ́ ju ẹwà ní ẹ̀sọ́ fún oúnjẹ àwọn bí owó dé wọ́n wà. wọ́n láàánú àbíjẹ́ mi ogun lójú lè Rasulu Mákindé. Ọlọ́run dákun wálẹ̀. bàtà wí kàn wọ́n gẹ́ẹ̀tì ó gẹ́ẹ̀tì wá kà á tí wọ́n sọ ń kàn yín ní orí ọ̀fẹ́ gẹ́ẹ̀tì dáadáa. sojú yẹn pé ní ìsojú Deborah. Ọlọ́run dákun má pa yín Fọ̀táyọ̀ ká má sọ pàṣà sí àwọn ọlọ́pàá yín. wọ́n láàánú àbíjẹ́ mẹ́yìn ogun sojú Deborah Rasulu Mákindé. Ọlọ́run dákun má pa yín Fọ̀táyọ̀ ká má sọ pàṣà sí àwọn ọlọ́pàá yín. wọ́n láàánú àbíjẹ́ mẹ́yìn ogun sojú Deborah Rasulu Mákindé. Ọlọ́run dákun. bàbá nìyẹn
Ọlọ́run dákun kó jà mí ní ògo nígbà mí ní ògo sójú dé kó ràsọ̀ ló máa kéde. Wọ́n ti kú ti bàbá wa yìí o. Ó kù ti bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ara ò gbọ́dọ̀ níyí. Gbọ́dọ̀ níyí. Iná ò gbọ́dọ̀ rí nira. Ìnira. Ìyá ọ̀gẹ̀dẹ̀ ń sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀. Bàbá Ìmáàmù ara ò gbọ́dọ̀ níyí. Ẹ̀yin ò gbọ́dọ̀ rí nira. Ìrọ̀gẹ̀dẹ̀ sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ níyí. Látọrọ ara ò gbọ́dọ̀ níyí. Ẹ̀yin ò gbọ́dọ̀ rí nira. Ìrọ̀gẹ̀dẹ̀ sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ níyí. Látọrọ ara ò gbọ́dọ̀ níyí. Bàbá Ìmáàmù ẹ̀yin ò gbọ́dọ̀ rí nira. Ìrọ̀gẹ̀dẹ̀ sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ níyí. Látọrọ. Kí bàbá Ìmáàmù ọmọ bìnrin Àwa ń lo Ògbómọ̀ṣọ́. àwa ń lo Ògbómọ̀ṣọ́. Wọ́n retí mi ní. Wọ́n á retí bàbá lé ọlọ́njáde láyọ̀. Àníyàn pàtàkì púpọ̀. Àníyàn pàtàkì bọ̀. Ó pàtàkì púpọ̀. Ó pàtàkì púpọ̀ gan. Ńgbà èmi ti ń lọ Mọ́kà. Ìgbà tí bàbá ti ń lọ Mọ́kà. Tá a sì ti dájọ́ oyè ọ̀nà. Tá a dẹ̀ ti dájọ́ oyè sọ́nà. Oyè bàbá wa Ìmáàmù. Oyè bàbá àgbà Ìmáàmù. Pé ra àlùkẹ́ ń bà Wọ́n ti wò pé bàbá mi àgbà wọ́n ti wò pé àwọn ọ̀rọ̀ àlùkìmbà fún bàbá Ìmáàmù. fún bàbá àgbà Ìmáàmù. Ẹ wà tó ra irú ẹ̀ A tún wá ara irú rẹ̀ fún bàbá wa Ìdí fún bàbá àgbà Ìdí Ogun. Àníyàn tẹ̀mí nù. Àníyàn ti bàbá nù. Àwọn wá pè mí. Àwọn wá pe bàbá. Àwọn mọ̀ fẹ́ bẹ̀ mí sẹ́kù. Àwọn bàbá bẹ̀ bàbá ń sẹ̀kàn. Ìyẹn bàbá Ìdí Ogun wọ́n pè mí o. Wọ́n pe bàbá. Àwọn fẹ́ bẹ̀ mí sẹ́kù àti pé Mọ́kà mọ̀ wá. Ń gbọ́ yìí pé Mọ́kà làwọn wà. Àwọn fẹ́ kí n ra àlùkẹ́ ń bà bọ̀ o. Àwọn fẹ́ Bàbá wa Ìmáàmù fún àgbà. bàbá àgbà Ìmáàmù àgbà. Mo wá ní mo ti rà á. Àwọn ti rà á. Ń bẹ́ ńlẹ̀ ẹ̀ àbí kí n ṣe fídíò kẹ́rì. Àbí kí bàbá ó ṣe fídíò kẹ́rì Wọ́n ni. gbà pé mo ní kó dà tẹ̀yìn méjèèjì mọ́ra. Tẹ̀yìn méjèèjì ni bàbá rà. Wọ́n á ya fọ́tò ẹ̀. Wọ́n á ya fọ́tò rẹ̀. Mo sẹ́ndì ẹ̀ sí Wọ́n sẹ́ndì ẹ̀ sí wọn. Wọ́n wá ní kẹ́mi náà ra rú Wọ́n á ẹ̀. ní káwọn náà ra rú ẹ̀. Náà mò ń bọ̀ díẹ̀ díẹ̀ yìí. Wọ́n wá ní kẹ́mi náà ra rú Kí ẹ̀. bàbá náà ra rú ẹ̀. Kájọ fi ṣàǹkó. Kí bàbá ọjọ́ fi sàkó. Yá ṣe wí nù. Mo wá lọ ọjà. Wọ́n á lọ jà. Wọ́n á lọ ra rú ẹ̀. Wọ́n á lọ ra rú Wọ́n ẹ̀. á jẹ́ mẹ́ta. Ó wá jẹ́ mẹ́ta. Ẹ wá wo nǹkan. Ẹ wá wo nǹkan. Nígbà tá a wá ń bọ̀, Nígbà tí wọ́n ń bọ̀. èmi ti kó méjèèjì. Àwọn ti kó méjèèjì. Àwọn méjèèjì. Náà pé bá dé ní kàkó méjèèjì. Àwọn kàkó méjèèjì fún yín. Mo wá fi tèmi sínú main luggage. Ayakumullah. Main luggage ọ̀wá dé. Kọ̀ wá dé. Main luggage òde. Mi ń lọ gèjì òde. Ètí ìdè. Ètí ìdè. Wọ́n mọ̀ pé yóò dé kó tó dijọ́. Kó tó dijọ́. Sátidé. Ayakumullah. Èmi náà ó fi lè bẹ́gbẹ́ pé. Ayakumullah. A'anakumullah. Torí ẹ̀ tí bàbá wa Ìmáàmù àgbà. Tí bàbá àgbà Ìmáàmù àgbà ní. Allahu Akbar. Ọlọ́run fà àlùbáríkà sí. Ọlọ́run fà àlùbáríkà sí. Ọlọ́run fà àlùbáríkà sí. Iná kàdálíkà. Najzil muhsinina. Inna kadhalika najzil muhsinin. Bàbá àgbà Ìdí Ogun. Tọ̀dọ̀ yín rèé. Kadhalika najzil muhsinina. Inna kadhalika najzil muhsinin. Finally, thumma ji'ta ala qadari ya Musa. Ya Musa. Wasana'tuka li nafsi. Akrakum. Ilé ẹ̀sọ́ ọlọ́run lẹ́wà. Nínú ẹ̀sọ́ Ọlọ́run lẹ́wà. Ayyakumullah. Family.